tẹ́ àwọn Fúlàní ń gbèyàn lórí oko wọ́n á pààyàn wọ́n á ṣe wọ́n gbé ọba wọ́n gbé ìjòyè wọ́n ṣe gbogbo wọn wọ́n gbé ọba gan ní Èkìtì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí Èkìtì ẹ̀jọ̀ ọmọ ọba rárá mọ́ ọba gidi gan wọ́n gbọ́ no ojú bàbá wa ò rí burúkú yẹn ojú àwa ń rí báyìí burúkú gidi nìyẹn. Ọlọ́run fún Sunday ní agbára tó fi lè sọ pé a ò gbà kó fi kọ̀yà ó kọ̀yà fún gbogbo wa ni. agbára gbogbo tí àwọn oríjọ́ nígbà wọn tí wọ́n fi ṣe oríire fún wa ẹ ti kó gbogbo ẹ ti kó sọ́wọ́ federal government. kò dáa náà báyìí ó ń burú sí lójoojúmọ́ ni ó kàn jẹ́ pé ó ti wá bọ́ sẹ́yìn restructuring ò lè ràn án mọ́ restructuring ò lè ràn án mọ́ o. so ẹni tó bá ní gbogbo afẹ́nifẹ́re ló ń fẹ́ restructuring fún ara ẹ̀. àwọn èèyàn tó bá wa ṣe rálì ìjọ yẹn 166 countries náà ti wá 100 about 4.2 million people. nǹkan tán wá wọ́n ń wá their own country and they are all over the world fighting for it. We don't have to be part of Nigeria. So now they want their own country kò dẹ̀ sẹ́ni tó lè ní kán máa tó máa gbà kúrò lọ́wọ́ wọn. They want their own country. Nigeria is the thing holding us back and down. Nigeria is holding us back. Nigeria is holding us down. And it is time for us to free ourselves from that stranglehold. Our Tunisian government who were for 3 years to Nigeria independence tó dé. By 1957 our Yoruba Tunisian government is one. So we were not one country essentially. Àjọrò gbogbo àwọn bàbá wa ń jẹ́ ènìyàn kan fi kó wa wọ Nàìjíríà. Ilé tí wọ́n pè ní Nigerian Commission in London Western region lónìí bẹ̀. Wọ́n wá ní oúnjẹ Nigerian Commission báyìí. Nígbà tó wá di 1999 wọ́n wá ṣe constitution kan tó wá ṣe pabambari gbogbo ẹ̀. Pabambari ni jìbìtì constitution ni kò sẹ́ni bẹ́ẹ̀ ni jìbìtì forgery 419 constitution ni. So àti wá kọ lẹ́tà sí Nigerian government pé àwa ò sí lábẹ́ Nigeria constitution yín mọ́ o kì í ṣe constitution ti wà nìyẹn. A dẹ̀ ti lọ gbé lẹ́tà yẹn àti gbé fún Buhari fúnra ẹ̀ ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ̀ báyìí ni wípé wọ́n lè gbé ìbọn wá kán ní wọ́n fẹ́ wá bá wa jà wọ́n dẹ̀ fi wá ń bá lọ báyìí káwọn èèyàn wọ́n túbọ̀ ń pààyàn wọ́n ti wá lọ kó àwọn terrorist organization mìíràn wá láti ilẹ̀ òkèèrè àwọn ISIS àwọn Al-Qaeda àwọn Al-Shabaab àṣọ wọ́n ti lọ kó wọn wá àwọn ọmọ wa ọkàn mi dẹ̀ balẹ̀ wípé wọ́n máa gba ìlú tiwa sílẹ̀ ẹnì kankan ní overrun wa lágbára ọlọ́run á dẹ̀ gbé àjàgà Nàìjíríà kúrò lọ́rùn wa 35 billion tó wá látàkó wa ní west yìí láti sọ Buhari di president. ẹ̀rọ Bọ́lá Tinubu ọmọ tiwa tó jẹ́ òun ló lùdì wọn náà ṣe yẹn ṣé kò yẹ kó dọ̀gá ńlá kan nínú ìjọba yìí. àárọ̀ ọjọ́ kejì tán ti sún Buhari iná ti kíkì Bọ́lá wá síta. The Yoruba Nation doesn't want to fight a war. Our politicians must not force a war on us. ẹ̀yin Yorùbá ẹ lọ múra ogun ti dé o ogun bọ̀ ogun ò bọ̀ mọ́ ogun ti dé o tó jẹ́ kọkàn balẹ̀ kó máa tètè bọ́ sí Nàìjíríà fúnra ara ẹ̀. Ó ti fẹ́ tán o.